Gabriel Ofa ti bẹ̀rù iṣẹ́ iṣẹ́ tí mo dẹ̀bẹ̀ rí iṣẹ́ tó dà ní iṣẹ́ táwọn èèyàn ń ṣe tán fi ń náwó ni iṣẹ́ wà láti iṣẹ́ tí mo bẹ̀ rí ni wípé a máa bá wọn kúlẹ̀ pẹ̀lú ìbòun rìn kiri tó yẹ ọmọ pàdúgbò wà yìí tóbi a máa bá wọn kúlẹ̀ sí ojúlé sójúlé tó bá dẹ̀ ti ń kò wà á máa ti wíbẹ̀ wà á máa lọ dà sí kànà rọ́ọ̀nù kúlẹ̀kúlẹ̀ torí ẹ̀ iṣẹ́ tí mo bẹ̀ rí nìyẹn. Ah, dáadé wo n ò lè ṣe dáadé. Ṣọ́tọ̀! Ọmọ ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ ni pé iṣẹ́ yẹn ń fi ẹ̀jú bí mi láti. O lè ṣiṣẹ́ kólẹ̀kólẹ̀. Ti lè ju fún mi láti sùn. Ṣé wà lè expect pé kí mi yan ìran ọmọ yan ọmọ wò ní kí máa ṣiṣẹ́ kólẹ̀kólẹ̀? Ah, dáadé mi náà. Ṣé mi bí ṣọ́ọ̀ṣì tì? Ó bá lè ṣiṣẹ́ kólẹ̀kólẹ̀ iṣẹ́ mi náà wà lẹ̀. Iṣẹ́ tí mo tún rí ni pé màá máa bá wọn kógbẹ̀. Kógbẹ̀. Kò dẹ̀ ní ìdí pé o tún rìn kiri náà. Ṣé yẹ mo ti bẹ́ẹ̀ ríṣẹ́ ni? Ṣé o mọ bàbá pa wọn? Tó wà ní suite kejì mọ̀ bàbá pa mọ̀ ó sọ fún mi wípé sọ́kàwé òun ti kún òun dẹ̀ ń wẹ́nu tó máa bóun máa kó wàá kọ̀ wàá koro bá wàá máa fi gbọ́n sọ́kàwé wàá máa lọ ìdá sí kọ́tà owó dẹ̀ wà bẹ̀ wọ́n lẹ̀ ṣe ó tún lè ṣe sọ́kàwé iṣẹ́ kúgbẹ̀kúgbẹ̀ ò lè ṣe ayé mi tèmi bá mi iṣẹ́ kan náà tún wà tí mo mọ̀ tó jẹ́ pé yes àwọn ọkùnrin gidi ló ń ṣe owó dẹ̀ wà bẹ̀ wàá máa bá wọn gbẹ́ kọ̀ǹga tó bá ń bá wọn gbẹ́ kọ̀ǹga wàá máa tẹ̀ láwọn àbókí ìrìn àjò wàá máa lọ káàkiri wọ́n tó wà wà lókè wọ́n lọ kiri wàá máa lọ káàkiri wàá máa bá wọn gbẹ́ kọ̀ǹga owó dẹ̀ wà bẹ̀. Rọ́ọ̀nù. Adé ìṣó láì máa bá wọn máa gbé kọ̀ǹga. Ìdí èyí wàá ṣe kí tó rọrùn fún mi rárá. Àwọn iṣẹ́ tó le kan wá fíìmì ọ̀hún. Ẹ nífẹ̀ẹ́ mi ò dájú. Mi tiẹ̀ ṣe ṣe ya láì fi ẹ̀tì. Ó kì í ẹ̀tì ẹ̀ nífẹ̀ẹ́ mi. Èmi ò lè ṣe gbogbo àwọn iṣẹ́ tẹ̀ ń sọ yẹn. O lè ṣiṣẹ́ ìrìn yẹn. O lè gbẹ kọ̀ǹga. Iṣẹ́ ò gbọ̀ngàn ló wá wọn ìṣe. Dáadé ṣe ń sọ̀rọ̀ ni nǹkan tó yẹ kọ́ bí mi lẹ fi kẹ́yìn. Má bí mi gbéṣẹ́ olóhùn mi sì má dẹ̀ da yín náà. Ètè wa ríṣẹ́ tó tẹ̀ mí ṣe lọ́wọ́ yìí. Ṣé tó ń rìn ta? Yàwúyàwú, ọmọ ọgbẹ́, ìwú ọgbẹ́, ìgbàlátọ̀ ọgbẹ́, kì í ṣe yàwú plus. Àṣàdé ẹ̀wọ̀n iṣẹ́ tó wẹ̀ mí ṣe nìyẹn. Iṣẹ́ yàwú ló wẹ̀ sí ní oṣù. Ó mú ṣe o. Iṣẹ́ yàwú ò mú mi ṣe nìyẹn. O lè ṣiṣẹ́ yàwú mi báyìí o. Torí gbogbo àwọn ọmọ yàwú tí mò ń gbọ́ ní kókó pààyàn wọ́n fi yàn sówó. Àwọn ọmọ òde ṣe yàwú. Láti tẹ́ bá ní kí máa ṣe yàwú ó dẹ̀ tún níṣẹ́ kan tó wà lọ́kàn mi tó tún lè ṣe. Ṣé ni wọ́n máa digun jalè ni? Wọ́n máa gbé ìbọn ara gbà wọ́n fún ó fẹ́ máa jalè. Iṣẹ́ tó ń ṣe táwọn ọmọ ojú iṣẹ́ tó tọ́ táwọn ọmọ ojú àbí ló sọ pé fẹ́ máa ṣe ó lè jalè níbà. Láti ó lè ní iṣẹ́ kan tó wà fún mi lọ́kàn sí. Iṣẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ ṣọ́ọ̀ṣì yín. Ok, o fẹ́ ṣiṣẹ́ ní fẹ́ máa gbálẹ̀ ni. Mo fẹ́ máa fọ tọ́lẹ̀tì. Àbú fẹ́ ṣàkó inú ọgbà tọ́ọ̀tì. Lórí ọ̀gbà tọ́ọ̀tì ẹ̀ tó ń fẹ́ tẹ̀lé. Gbogbo ìyẹn kọ́ ti ẹni. Gbogbo tọ́ọ̀tì ti kọ̀. Dádì yẹn máa wá àwọn tó máa ṣàn. Ẹ wo iṣẹ́ tí mo ti fẹ́ máa bá yín ṣe. Tó bá yín dáwọ́ rẹ báyìí. Ìyẹn máa gbà máa bá yín máa kà máa kó sápò. Àmọ́ ò ní ìdàkàpọ̀. Báwo ló ṣe máa ṣiṣẹ́ ní church tó fẹ́ máa ṣiṣẹ́ ní church ni tó fẹ́ máa kó owó sápò. Bá a máa kà á bá yín dáwọ́ rẹ̀ máa kà á máa kó sápò. Máa máa rékọ̀dì ẹ̀. Ó pè pé kò máa ṣiṣẹ́ kankan mọ́ ọ̀gbà. Ẹ̀kí lè máa rìn kiri. Ajúlù sí ìyá pé máa rìn.